Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. O ki gbogbo eyan mo ya mi ni loko leyin odi ni bi ki bi te tin gbo mi. Te tin ri mi te tin wo mi. Ori wo ya o, aya gbo aya to. O mi sa segun iwe aje o. Mo ki gbogbo yin, lokunrin lobinrin lomode lagba. Eyin ya mi senge se oni eyan awede ko to wo emo mo ke eyin na. Adua wo gba o eledumare a ma ba wa se kini atun mu wa fun yin loni yi e ti mo mi latana ko to do ni mi nku ye so yin na ni o ma di le ko gun o to de jigan loju ogun eruye je gbogbo le kile ko yo rogun enikun lo eni ba ni baba ni ko tele wa yi ti oni ko pada seyin o ma po fun yoyo dagbo fana agbaye kete ori igba igbo wo agbo so kale adupe fele dumare oba o to fun wa lanfani lati wa nu aye loni yi ori ofe la ni tani ori ofe ohun la ni ta fi wa ninu aye loni yi kele dumare oba ko siju anu re o wa mo ki oga mi ti gbugba awon eyan na mo igbo osa o baba dami ya ku na wo mama Olorun ni je oro o dojuru. Ota oni mu yin tabe o ba se lewu kori. Won ma le yin ni won ni ba yin. Awa ta ajo me yin na won ni ba wa na. Awa ta ajo lolufe yin won ni ba wa. Awa ta ajaya yin won ni ba wa na. Awa ta ajo mo yin won ni ba wa na won ma le wa ni. Bi o ti rinu. O sa baba dami. Igbo o ma re. E ko oko fulani. Adupe fọlọrun pa tun wa laye loni yi akoni nkoju ogun olorun ni o ti je ogun ogbe akoni lo didi to fa ti mo fi so eyi ti mo so yi ri pe n ti mo so yi mi so ru eri so si lawon eyan mi kan ti won wa ni bi bi ni page mi bi ni YouTube mi bi Abdulhamid Abefe omo ko ye so ebi oku yoga wala kuku lo adupe lodo olohun pa pada de o mere mere sele loju ona ama akoni to ba ku soju ogun na o ku sori signator re ni signator to ba ti sign o ku sori e ni opolopo nkan lo sele ngba ta nbo loju ona opolopo mo pupo awon eyan ni won pe mi won ni a kilo de abefe ogbe ko a le gbe ko awa la mo to sele olorun ni o je mi oba lo gan bo ta dupe lodo olorun gbugbe yin te pe wa sakoko yen e ma binu pe a ri ko yin gbe yin te message we ma binu pa reply yin awa na yanju awon kankan mo ra won ni a ma dupe lodo olorun loni pe olorun ti ni ki gbugbe yanju now koru mo po adupe lowo eyin lolufe wa ateyin te fi nkan ranse si a te wo pe a awon eni yi ti lowo lowo olodun ti ba si ri won teyin na fi nenu won ba te ni ranse en resun sinu bu ki bu le pada ya si sun yin ko dodo nla ni ni teyin na mo ri nti mo mu lo yi gbugbo ana la mo pe eye ile ni eye ile fun re eye ile ta si nwo yi pupo nkan la fi nse ti gbogbo a ti mo nile yoruba ami yi temi fe bi fun yin loni yi osole ni seri de yan ba ni owo lowo ta si re yan ba nbo gbogbo nkan na ni o pada wa ti o si ri awon yi ti o bere gan o mo fun lofe amo bi tori olohun o se de maka pe e dakun mo fe lo maka tori olohun avi ko sawo ni airport bẹ́ẹ̀ náà ni torí ọlọ́run ò dọ́dọ̀ àwọn baba ńlá wa lábẹ́ ó bá se léwu kó rí kò ní dún dòdùnú kò ní lelele kí babaláwo mú owó lápò rẹ̀ kó fi bọ́fá fún yàn ẹgbọ́ abẹ́ẹ̀ dáhùn ẹyẹ létí mo mú lọ́wọ́ yìí kílẹ̀ bá mi wá oṣó lẹ́ni ẹ lọ́ọ́ bá mi dán wo ẹ má wulẹ̀ dára yín láàmú ẹ ti mọ̀ mímì ní sọ̀rọ̀ jù ẹ wá ẹyẹ lé funfun ẹyọ kan tó píọ̀ tí wọn ò tú
to gbe funfun wa ye fun ra re ti won o tun kankan lara re e ba mi weyo kan te ba ti wa bo le se e ba mi lalaya te ba ti lalaya ko fun re ko papata e ko sibi kan te ba ti ko sibi kan e mo ori oka ori ejo oka to ba lase lenu se ri pa awon eleyi lase lenu so e mo ori ori ejo oka se ri pe ase nbe lenu re oya fi keji ba un wo keji na se ri pa se nbe lenu un na te ba ti lalaya te ko fun re ko e fo ori oka yi si nibi ase nibi enu oka yen gangan e ko ri re si di eyele e ko bi tan ti ge ori oka yen lorun e ko si bi orun eyele e fatari nla kan si e wa bugbole oni asisunu igbonu ewe olanu yi to ba mo sinu e e wa bule te ba ti bule e wa ko fun le kini e pada ti gbo ba ti bo ori oka yen tan atatare e ko fun eyele nle pada gbogun te ko nu re ko le te ba ti ko le e tun gbogbo le pada iwo to ba jomo yahoo dollar ni olu o ti a kere ju lo $5 fi tele ape to ba je pe within nigeria boyo ni si owo ni o abi bricklayer abi carpenter se npe we aro ni si owo na ni oni sowo ni o oni taja ni o gbogun to ba wo je to ba je nigeria ni wo wa ko si nti o so yo si se fun mo bura pelu olorun ledumare oba to lemi gbogbo ati o gba lojo kan e wa fi owo yen te inu ape se ti ri meji ni mo fe se se ri ape kini kejire so e fo yen te inu ape te ba ti fi tenu ape tan e wa gbe kini ile lori e gbe kana e ti ri pe ina meji na mo da se ti ri baun ina meji na ni mo da kale emi o ni ro kankan ti ma pa fun yin en to ba si se suru oni o jere ru wa yi gbogun to ba wo ko wa na olodun sanu awa na bi e wa nle eyi ta ba wa se ti o daun ki sa wa lolodun o so fun wa ni so mu agbe akini yi o a ri se re wa wo mo bi ta tun bo gbegbege tori feyin ti o ba ye te lopolo to nkan te mo pa ogun to se fun mi ko sise lo te lo mi nbe to je pe o nso ogun ro to je pe inu ta wa na nfi kale lohun na nlo inu te ngbo bo mi na lohun na nlo ke se po mo npa e amo ba bala nlo bi kan ti go slow ba mu to na ba block a tun gba bo mi to na ba wa na ni gege be na ni pe ta wa ni arin ajo bayi o ri bayi to ba ti wa ri be a je pe awon to laye block arin unu o wa to gba bo mi to je pe go slow ti ni mu o ologbon mo ba soro baun is ordinary eyan so te ba ti wa gbe kini kale te ba ti gbe sori na e fi po randi aro ejo te ba ti jo ejo jo daada e wa lo kokuna to ba ti wa kuna to ti kuna daada te lo to kuna bi powder e ma jo si yobo yobo kankan be o e wa ro si bi kan to ba ti de yin ojo keta e pa pepe ye fun te ba lagbara pepe ye pa kuka de pupa to ba ti gbo daada e pa fun e wa bu si bi meji e danu oti e gbe yoku pa mo e ma lo kai oba to ni wo ni fi wale e lo dan wo e lo dan wo e lo dan wo se ri gbogbo awon ti won san wo jegun yan bere yan bere un ti won ni baba ri se yin kan e gba won ogo o eyin te si wo pe egbon na pe eyin je sare lo sise yi to ba sise ma fun won ni nkan eyin na ogo o eyin te si pe kan ja lo se eyin na ogo ama kaluku na ni o rere n to se to ti eyin ba un olodun bolojo nu ni da wa la mu yo mo ju wa se ko ye so yin na ni abe fe o ma ri le kogun to de fanfan eyin to wa pe video yi le ko wo te ba fe pe mi sori line mi gangan te ko ke se whatsapp o 090 3131711 090 31 31 7111 to ba je whatsapp number ni 08062277596
WhatsApp number mi tele pe mi sure leyin to ba wa outside nikan 08 62 27 75 96 yo ma ju wa se o ko ni baje o ire o.